tori ke o si wa lara to man dun mi lenu pe mi o ke o ja o man dun mi gan tori e mo se wo pe by fire by force awon mo mi lati ke o mo lati ke o mo stop yen mo wa lo mu ise aso oke ni un omo ton ba bi si lu seyin ti o ba mo nipa bon se un aso emi ma fi gbogbo enu so pe ada pe omo ale ni tori wi pe o ni ko to ma fi mo nu ko joko ta boda ton se o ko ma koja lo kon ma se nkan ko ti wo won o ko yoju waju le ki wo na sa ri wa se mi o ko ti mo fi bo si die paka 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 pa die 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 owo yen de nu owo yen a to wo otiti ya yen ni ki ma ba won kiri ya baba mi yen a wa njo po gba mo wole iwe giga mo lo si Faramora Grammar School ibe ni mo ti se form 1 form 2 form 3 tori ko zin kan don je gs1 gs2 laye gba ta wa se lo si school yen so lati be lati ta kan mo wa lo pari gugu itoku ni the Saint District Grammar School IDGS so ibe mo ti pari ba ti oku which is a class meta ni yen na so form 4 form 5 mo gba yen lo bi yen se je lapa be yen niyan a n se lo gbogbo time ti mo fi n lo si ile iwe giga ti mo n so yi mi o fi theater le amo nkan kan wa to gba okan mi na nigba yen to fe jase theater kuro lokan mi sport kini sport ma n se ma n play table tennis gan mo mo table tennis gba gan ìgbà tí mo wá dé ilé ìwé giga yẹn ìgbà tí mo wọ form 2 ni mo ti play èmi àti idgs yẹn láti play tí mo nà wọn láti ibẹ̀ mo fò fẹ̀rẹ̀ gbà mo lọ play lọ́yọ̀ mo nà wọn mo play nìbàdàn ìbàdàn náà ti dá mi padà wá lé ibẹ̀ ni apá ti jábọ́ o jésù tí mo fi padà pápátá bọ̀ iṣẹ́ yẹn ó wùn mí láì mọ̀ pé tíátà gangan òun lọ na mi so mo parí ìwé mẹ́wàá ìgbà tí mo parí ìwé mẹ́wàá tíátà yẹn mò ń ṣe lọ mò ń ṣe lọ mò ń ṣe lọ ọtún kan òru kan ìyá bàbá mi kan pè mí ni afis ọmọ pé tí n bá kú tó bá sì wà bó ṣe wà ìyá máa jẹ arúgbó ni wọn mò ń wò tán fi ń sọ̀rọ̀ báyẹn ó ṣeéṣe kan ti máa rí kú sójú ni ó tọ̀rọ̀ dẹ̀ ló sọ orí mi gan mọ àti lọ àti bọ̀ àtàtí wáyé mi ìyá máa jẹ mí lóòótọ́ kí ni mo lè ṣe o ti sọ mo ní mo ti gbọ́ mo ti gbọ́ àkànplánì ni èmi nuru ọmọ bàbá tó kọ́ mi níṣẹ́ mẹkáníìkì gangan bí ọdún fọlọ́nṣọ́ ọ̀rẹ́ mi nìyẹn so wọ́n máa ń pè ní bàbá mi torí pé àfíìsì abiodun lè níjẹ́ òun jẹ́ bí ọdún akọ̀rọ̀ lọ́sàn-án kan òrùkan ẹjẹ́ á lọ sí èkó èkó kẹ̀ lálámọ́ ìyẹn máa wọlé ẹjẹ́ á lọ ẹjẹ́ á lọ jẹrẹ àti plan ìgbà yẹn àwọn mọ́tò j5 yẹn wọ́n máa ń lò láti sẹ́yìn gbà yẹn lọ sí èkó bó ṣe di alẹ́ ọkọ̀la mo ti wọlé mo ti ṣeré pa lọ mo kàn dé nínú sùn mo sùn báyìí ìyá bàbá mi kan wá jí mi pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ dé ó fẹ́ lè kó lẹ́yìn mi o sì sọ fún mi kò yẹ kó fi mílẹ̀ lásìkò yìí ọ̀màdáràn kí lè fẹ́ kí n ṣe ẹ̀yin náà lè pè mí lẹ́ni tí ẹ̀yin bá kú sásìkò yìí ìyá máa jẹ mí èmi dẹ̀ tún pláàni nǹkan mi kò yẹ kó fi mílẹ̀ sásìkò yìí kí n tó sọ̀rọ̀ ṣẹ́jú kan ìyá yẹn ti ń da mi lójú ó ti ń sunkún gan-an mi wọ emotional èmi náà bẹ̀rẹ̀ sí ní sunkún pẹ̀lú wọn kí lè fẹ́ ìyá àgbà ó ní kí n má ti lọ mo ní ìdá mo ti gbọ́ ìdájí yẹn má gbàgbé pé àwọn tó kù mi máa ti wọn wà ní bus stop wọn máa dúró dè mí o so èmi decide lóòótọ́ mo jókòó nídàájí kúkúrú ń kú ìrìntẹ́rú ti gbé báàgì mi ìrìntẹ́rú tó ń gbé nǹkan kan mo bẹ̀rẹ̀ sí ní wò mò ń wò ó jí ó kírun èmi náà kírun ó ṣàdúrà fún mi pẹ̀lúpẹ́ kò sí wàhálà à ń continue life a máa ríra padà ní ọjọ́ kejì àtàwọn ọ̀rẹ́ mi báyìí báyìí ni ìyá àgbà ló sọ kò tí tásìkò lílọ wa ni tẹ́yìn bá fẹ́ lọ ẹlẹ́mà láàárọ̀ tí ò bá ti lọ àwa náà tí ì lọ àjòkò ọjọ́ ń gorí ọjọ́ oṣù ń gorí oṣù a mú stéèjì ní ìbàdà stéèjì yẹn a wá padà gbé lọ sí skúù tí mo ti ṣe tán níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ so which is st paul school 2 ìdíròkò gbé stéèjì káàkiri ibẹ̀ àmọ́ tilẹ̀ pósítà lẹ̀ àbọ̀ wàá ṣeré lọ́jọ́ báyìí àbọ̀ wàá ṣeré lọ́jọ́
oroko bo yen an ja po ninu e in between mo man lo dititi man lo dititi lati barracks sona odomu awon to ba mo seyin dada ma mo a dititi ma jawe sona e fun wa lo baba ha ye baba pa ninu e ma bo sinu gbo a court job won pe ni ke yan ma se agbaro oko mo suffer gan sagbaro oko a se gbogbo e ajo ile mora won ma kiri o tin between won se gbogbo o kan di ale ejo kan ni mo fe wole sun bayi na avis klode o soro iku e yi mo o lomo ni iya agba ni won ni mi mo te fe kin fi teyin lorun jere oro yin o yi mi mo eyin le so padegun e na le tun so pade ogun e eh asiko yi to lo bayi to ba fe lo e su o ya gbon ni e su o ya gbon ni o si wala baba won ara tibi ba tun ba won soro bye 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 jo la ma lo jo bye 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 se mo pe iya ti so fun mi pe go ahead so ojo ta sir o ko la ale emi na pe won ni ba so fun iya ola ni mo nlo eko mo ba ni ki ma bo nu yara yara won dere yara won ma mi o ni window rara I ti be ma npo so mo se wonu yara yen oro ti mo nso boya bi 8 or 8:30 lale lo ma je nkan bo so ni gba won boru gba awon agbalagba ma nwo tobi won bo gbogbo e gba won ani kimi na bo so mi ah nje ma n bo so nda mba bo so o ku so ko to ndi mi wa gbe ori mi wa gbe sori aya won idede oyan won gangan o ni afis o le ko lo fe lo lola yi o ni tin ba ri tomo to nda tin ba ni ko ma da o ni sori re leko won ti ma ri ten to ku die ka to ti ma so pe ko da o lo ma la lu yo leko to nlo a de jo bere kun street nwa mi kun le mi lori mo yan ba na sun todo mi bo kaluku wa sun odun temi ati ya yen ri ra mo ni e oku e mu pada ba oku e mu ba odun mi gan bo ki mo fe fa yo lara adura obi tori point wa nbe ninu ti mo fe so mo fe fa yo ni pe eko awa mete tata jo nbo leko lodun ti mo nso yo a ni ara a lebi a leni kankan leko wa mo anybody awo moto yen nlo gburugburu won deko won tin pe bus stop won bole nigba ta ma pada wo nu moto yen awa meta yen nikan lo ku ninu moto wa nlo awa de under bridge pon ri spirit yen kan so fun mi pe ah bi gbogbo bridge se ri ko lokolo ibi ma fine driver eja wa le nbi live anybody nbe eja wa le nbi won ba ja wa le won eja wa le agbe Ghana must go wa agbe korun en to fa poli ko fa sabia awa wonu oja ipon ri shopping center awa wonu e awa rin kakiri awa rin kakiri awa rin kakiri ibi ta tin rin kakiri ni mo ti ri shop kan ton se leso to fine ki no fi decorate keke da aso oke o fi decorate shop nuru bi onu eja yabi n kilo eja yabi jere ba e kon glass yen eyan kon jade so ta le bere en to ni bi la bere ta se pa mo ti tele yen ni en to ni bi ki le fe e so fun mo pe awon ta man sa aso oke gon na fe ri won to ba lo be ni yen ta ba ni ka wonu ina office gba ta ma wo ina office to call the story short lodun na lohun en ta ba pade en ta wo mo ni eni ti lu mo ni bo a mo aba explain ise yi ba o le se nse won la won ma lo ra ni awon ma lo ko aso yen lati iseyin abi badun ah a le ma ba yin se fe ni se wahala yen mo wa ni okay e so fun awon egbon yin kon wa ri mi ka to obo we ka sign kadeleza awo ni lele ko ba se n de leni leni re lati lu lati nbo bayi ah eleyi ma le die o no ki lo je keni yen accept wa lojo yen ni wi pe eni ti mo n daruko yi o na ti ku leni eni to si duro ti mi daada ni alaja nana muhammed yawo muritala muhammed okay oni ko si problem o lu okan ologun eni so nle gba ton ma gbe wa de le gba o gbe wa de randu avenue number 80 ni suru le re ni sunu esi ri ojo yen nu esi musu a meteta o fun wa lo didi yara kan
bon fa be bridge le ko mi sun ri so ti mo ye fe so fun yin le kan ni pe se ri pe adura obi ngba o ngba wo laanu kan ton ba fi se fun mi lala se mi taraka le ko the very first day ti mo de ko na ni mo de sinu ola so adura ya baba mi gba lori mi lo so alhamdulillah robbi alamin ambalo so ati wa se inu compound won fe gan so ati ba won kan awon kini asofi yen ati lo ba won raja se gbogbo e agege lodun na lo mi te mo ma tun gba agege agege na na introduce wa si lodun na lo lati lo ru lati lo ra gbogbo e so ibe lati bere won ba won so won fun wa salary an gba salary ti ata wa loju mi emi nikan a lo ma bo na lo ma bo national theater niyan ba odijo kan mo lo national theater mo ipade big abas ni abas ologun ka ah baba yi re kini gbogbo mo no ma nsere eyan bye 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 ni mo je bo ti luwa la ti nsere ngba yan ko si problem so omo mi mora a jo nse awon fifi lojuri mo bobo lagun kan wo yo bale na baba fi wonu igbo yan na ni igba yan a nse lo ba se nse lo ojo ngori ojo o ti di nkan ti traditional movie o tin reyin die die so time e la won alade arumi re no tin gba on video kan so mo tun se takere ni ba lo ba ye mi my lover no ve ma fo ve ma fo kajo ma fo kajo kajo ma fo lere mi mi so odo ye mi mo za ti pe ti mo ti mo ton pe ni film gangan ti mo le so le ni categorically pe ye mi my lover oga mi ti o la da pe ninu bi ti o ko mo pe o ke o train for movie pe o pe o ko nse awon to te ti jo nse boy no so awon ni a nse ninu ilu ta ti jo wa ninu ile ti mo wa ogun wa nbe ogun to wa be ni pe emi nikan ni ma njade ti ma lo se nkan mi awon mejeji to ku yen ide asoke en no ma wa but igba ta de boya tori pe mo si ma nrojo die die emi ni ya yen choose gege bi olori olori to ma choose mi fun yen omo mama yen second born third born mama ko fu rola o si wa tuna omo yen dabi o dabi egbin ni o fine gan mi mo ntori lara mi wa feran mi o feran mi debi pe to ba ti pa driver mama oya at least let's go out ama jade ta ba jade ohun lo kokko gbe mi wo club leko ohun ni to ba ti wa dele boya aro ni ani mukala to ba npa office ba npa office to ba ma de yara eni kini mu nje lo ma to cream by mo fi cream pa le o ti wan ri ni ri ba se ko nje bo tin fo omo oga temi fun mi o le kenu si mi mo mu ife to si kufu ka ni mo fe mi mo mi se ba soro tori gbogbo n teyan fi n poju yan lo lo fi poju mi lo nbo ni mo ti fe so oro yen lo gbe ba mama a visiting as omo yin out ni o eri ponjo ma njade onjo ma nse gba mama o kokko ri o wo pe ko le work mi dojo kan ni mo lo sise kan baba yi lo ni film e di igboma baba yi di igboma lo ni film mo so audition fun ni won de mo so won pia emi alaran aluwe no pia papo a jo so ede badon moyo bi ti mo ti change character mi gangan niyan a jo so ede badon moyo so mo wa ri wi pe gbogbo ba se shoot movie yen tawon mejeji yen ba soro awon eyan ma re ni ton ba temi ba soro won rerin ah mo joko mo kan pe baba yen esa kini ta se ton sin yen awon sin sha le tun se oni kilo jele oni mi fi lara mi ni pelu nti mo nse oni yen se mo ni kan mi ti mo le se mo ni mo le so ede mi to ma yato si tawon mejeji yen kilo de to so tele oya so fun mi n ba se de good nice one oya back to set a se tun ya ni se mo koko so first lines mi bayi awon eyan re ni arin pa on san ri mora won gbagbagba so inu mi dun from there mo dele mo wa lo ba query se won ko ti ma ti lo ti ma ti bo yen na rando avenue number 18 na ni ma pada fa bo si
mo ye dele bayi mo ba letter ni letter ti ma ba ni pe o ti divert pelu share ni bi bayi so fi bile ma lo office won ni theater lo lo se office theater ah ti o so na ti o si le ti o si bi kankan be pe to nbo mi la se ri na ni tori theater ta n so ta n lo ta n bo yi na ko ti sojo ti mo mu 200 naira wale so sosi mi ti mo fi nsin rowo ibe yen ni mo sunkun ami yi den wo mi won den re re ah jala jala ota wa nle ota wa lajo mi gbe eru ni mo se gbe eru bayi mo wa bere si ni rin gbogbo randu yen dele ma tun pada ma tun tun rin ti le fi su Boom.